Okay, hallelujah. Hallelujah. Our name, the Sea of Galilee. Maybe today should what it is. Jidulolojosi. Wakati Itusile on the Sea of Galilee. Hallelujah. Omo sotele si aye re. Awa iranse Olorun meta yi a o sotele si aye re si on to nla koda. Aso ni ko si e gbadura fun gbogbo omo ejo Wakati Itusile. Ko duro lori okun yi nibi Jesu pase fun iji o dake duro lori okun Galilee. Ko pase iji aye re ko dake ja. Iji to nja o ko dake ja. Inu ebi re ko gbo ohun Oluwa ko dake ja. To nja lori omo ko dake ja. Amen. To nja lori ise re ko dake ja. Amen. To nja igbeyawo re ko dake ja. Amen. Inu aye re gba isimi. Amen. Ni oruko Jesu Kristi Oluwa wa. Amen. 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 Oruko Jesu. Pastor Benjo na yo so tele. O ye gbadura pastor. Awon orun soro gbo Olorun ati ofufu fun ti ise owo re han. Ojo de ojo nfo ati ruku oru ti gbo re han. Ye mo so tele. Gege bi ko ati eju. Lori okun ni Jesu ti da iji duro iji to so aye re di aye ti o ni simi iji ti o to so da lai mo se iji yen da kejo amen iji to mo duko igbeyawo re o da kejo amen iji lori omo o da kejo amen iji lori ise o da kejo amen ti jo bi ma fi pari mo so bi Oluwa ti nbe ti emi re nbe o ni mo iji amen lori okun ni Jesu ti pase iji si da kejo awa na duro bi ranse Oluwa gbogbo iji to duro de ojo iwaju re gbogbo yo fi ojo iwaju re sese loni iji na da keje Jesu Oluwa wa ami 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 Oluwa Jesu.